Ìwé Máàkù orí kẹjọ. Ní ọjọ́ wọn nì nígbà tí ìjọ ènìyàn pọ̀ gidigidi tí wọn kò sì lé oúnjẹ, Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé àánú ìjọ ènìyàn ń ṣe mí, nítorí ó di ijọ́ mẹ́ta nísinsìnyí tí wọ́n ti wà lọ́dọ̀ mi, wọn kò sì ní ohun tí wọn ó jẹ. Bí ẹ̀yin bá sì rán wọn lọ sí ilé wọn ní ebi, àárẹ̀ yóò mú wọn ní ọ̀nà, nítorí wọ́n ti ọ̀nà jíjìn wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì dá lóhùn wípé níbo ni a ó gbé ti lè fi àkàrà tẹ́ àwọn ènìyàn wọ̀nyí lọ́rùn ní aginjù yìí? Ó sì bi wọ́n léèrè wípé ìṣù àkàrà mélòó ni ẹ̀yin ní? Wọ́n sì wípé 7. Ó sì pàṣẹ fún wọn kí àwọn ènìyàn jókòó ní ilẹ̀. Ó sì mú ìṣù àkàrà 7 náà, ó dúpẹ́, ó bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọn kí ó gbé kalẹ̀ níwájú wọn. Wọ́n sì gbé kalẹ̀ níwájú àwọn ènìyàn. Wọ́n sì ní ẹja kéékèèké díẹ̀, ó sì súre, ó sì ní kí a fi wọ́n síwájú wọn pẹ̀lú. Wọ́n sì jẹ, wọ́n sì yó, wọ́n sì kó àjẹkù jọ agbọ̀n 7. Àwọn tí ó jẹ tó ìwọ̀n 1,000 ènìyàn. Ó sì rán wọn lọ. Lójú kan náà ó wọ ọkọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wá sí apá ìhà Dalmanta. Àwọn Farisí sì jáde wá, wọ́n sì bi léèrè wípé wọ́n ń fẹ́ àmì láti ọ̀run wá lọ́wọ́ rẹ̀, wọ́n ń fẹ́ dán an wò. Ó sì kẹ́dùn gidigidi nínú ọkàn rẹ̀, ó sì wípé èéṣe tí ìran yìí fi ń wá àmì? Lóòótọ́ ni mo wí fún yín, kò sí àmì tí a ó fi fún ìran yìí. Ó sì fi wọ́n sílẹ̀, ó sì tún bọ́ sínú ọkọ̀ rékọjá lọ sí apá kejì. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbàgbé láti mú àkàrà lọ́wọ́, wọn kò sì ní ju ìṣù àkàrà kan nínú ọkọ̀ pẹ̀lú wọn. Ó sì kìlọ̀ fún wọn wípé ẹ máa kíyèsára kí ẹ sì máa ṣọ́ra nítorí ìwúkàrà àwọn Farisí àti ìwúkàrà Hẹ́rọ́dù. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé wípé nítorí àwa kò mú àkàrà lọ́wọ́ ni. Nígbà tí Jésù sì mọ̀, ó wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi ń ṣàròyé bẹ́ẹ̀ pé ẹ̀yin kò ní àkàrà lọ́wọ́? Ẹ̀yin kò tí ì kíyèsí títí di ìsinyìí, ẹ kò sì tí ì wòye, ẹ̀yin sì ní ọkàn líle títí di ìsinyìí. Ẹ̀yin ní ojú, ẹ̀yin kò sì ríran, ẹ̀yin ní etí, ẹ̀yin kò sì gbọ́ràn, ẹ̀yin kò sì rántí. Nígbà tí mo bu ìṣù àkàrà 5 láàrin 75 ènìyàn, agbọ̀n mélòó ni ó kún fún àjẹkù ní tí ẹ̀yin kó jọ? Wọ́n sì wí fún pé 12. Àti nígbà ìṣù àkàrà 7 láàrin 1,000 ènìyàn, agbọ̀n mélòó ni ó kún fún àjẹkù tí ẹ̀yin kó jọ? Wọ́n sì wí pé 7. Ó sì wí fún wọn pé èé ha ti ṣe tí kò fi yé yín? Ó sì wá sí Bethsaida, wọ́n sì mú afọ́jú kan wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó fi ọwọ́ kàn án. Ó sì mú afọ́jú náà ní ọwọ́, ó fà á jáde lọ sẹ́yìn ìlú. Nígbà tí ó sì tutọ́ sí i lójú, tí ó sì gbé ọwọ́ rẹ̀ lé e, ó bi léèrè bí ó bá rí ohunkóhun. Ó sì wòkè, ó sì wí pé mo rí àwọn ènìyàn dàbí igi, wọ́n rìn. Lẹ́yìn èyí ni ó tún fi ọwọ́ kàn án lójú, ó sì mú kí ó wòkè, ó sì sùn, ó sì rí gbogbo ènìyàn gbangba. Ó sì rán padà lọ sí ilé rẹ̀ wípé má ṣe lọ sí ìlú, kí o má ṣe sọ fún ẹnikẹ́ni ní ìlú. Jésù sì jáde àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sí ìletò Kesarea Fílípì. Ó sì bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè ní ọ̀nà, ń wí fún wọn pé ta ni àwọn ènìyàn fi mí pè?
wọ́n sì dáhùn wípé Jòhánù baptism, ẹlòmíràn sì wípé Èlíjà, ṣùgbọ́n àwọn ẹlòmíràn wípé ọ̀kan nínú àwọn wòlíì. Ó sì bi wọ́n pé ṣùgbọ́n ta ni ẹ̀yin ń fi mí pè? Pétérù sì dáhùn, ó wí fún un pé ìwọ ni Kristi náà. Ó sì kìlọ̀ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ̀rọ̀ náà fún ẹnìkan. Ó sì bẹ̀rẹ̀ sí kọ́ wọn pé ọmọ ènìyàn kò lè ṣàìmá jìyà ohun púpọ̀, a ó sì kọ́ láti ọ̀dọ̀ àwọn àgbààgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, a ó sì pa á, lẹ́yìn ijọ́ kẹta yóò sì jíǹde. Ó sì sọ ọ̀rọ̀ náà ní gbangba. Pétérù sì mú un, ó bẹ̀rẹ̀ sí bá a wí, ṣùgbọ́n ó yí padà, ó sì wo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì bá Pétérù wí, ó ní kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí ìwọ kò ro ohun tí ń ṣe ti Ọlọ́run bí kò ṣe ohun ti ènìyàn. Ó sì pé ìjọ ènìyàn sọ́dọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì wí fún wọn pé bí ẹnikẹ́ni bá ń fẹ́ tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là yóò sọ ọ́ nù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi àti nítorí ìyìn rere, òun náà ni yóò gbà á là. Nítorí pé èrè kíni fún ènìyàn bí ó bá jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Tàbí kí ni ènìyàn ìbá fi ṣe pàṣípàrọ̀ ẹ̀mí rẹ̀? Nítorí ẹnikẹ́ni tí ó bá tijú mi àti ọ̀rọ̀ mi ní ìran panṣágà àti ẹlẹ́ṣẹ̀ yìí, òun náà pẹ̀lú ni ọmọ ènìyàn yóò tijú nígbà tí ó bá dé inú ògo bàbá rẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì mímọ́ rẹ̀.